ọmọ Kẹ́mi Sọ́lá òkú ọdún, ọmọ Adélèsì kórí jẹ́ òtún lè ṣàmọ́dún. Afẹ́fẹ́ lẹ́lẹ́mọ́ ìgbóhùn mi rògbò, funfun lẹ́lẹ́mọ́ ìgbóhùn mi rọ̀ṣà. Ọmọ Adélèsì tí sọjọ́ bí lò ní mo fẹ́ fi kí. Ọ̀rẹ́ Olúwa dọ̀kásì kò ní òun gbéra lákòdì ìdẹ́gbérí lòrókòdì. Òjòjò ní sòwò kó mọ́lẹ̀ náà jà kókókókó lára tá a lé o. Ọmọ wàyí ìdìbò ní ọmọ gbádìdùn ẹnu mi o. Ọmọ rẹ̀ tọ̀ mí wá Kẹ́mi Sọ́lámọ̀ ní ọmọ jágọ́jọ̀gọ́jọ. Adúmọ̀dá rẹwà lóbìnrin, ọmọ kan sójú ẹ̀ka àgbẹ̀jọ lórí ọmọ ni. Ìyá rẹ̀ lọ́rọ̀ ń débí, ó báyọ̀ káàkéwì wá bá mi kọ́mọ mi tí sọjọ́ mi lò ti pọ̀ ọdún. Ó lọ́mọ ọmọ lálùbáríkà ní sọjọ́ mi lò ní koríjó pẹ́lẹ́ ayé mi. Ó ní ọmọ ní mọ̀sáde rẹ̀ lọ́lẹ̀ Elédùmarè ọba ò ní wá bá wọn kọ́jú kú lọ́la dẹ́ni mọ́ gbàgbé ẹni. Ọ̀rẹ́ Olúwa mo ní ọmọ gbádìdùn ẹnu mi, ilé ló bá wá ní owó òde, yàrá ló bá wá ní owó ọdẹ, ẹ̀yìnkùlé ló bá wá ní owó gángan lé. Èdè ní sọjọ́ bí rẹ̀ mo ní koríjó pẹ́lẹ́ ayé ń bí. Dọ̀kásì mo ní ọmọ gbádìdùn ẹnu mi, ọmọ ẹkù rẹ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ aṣọmọ kó lọ. Ọmọ afẹ́lẹ́jà, ọmọ òsáwọn ní poríkì ẹsẹ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ ní ibà ọdẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, ọ ní princess ní sọjọ́ bí lò ní koríjẹ́ òun pẹ́lẹ́ ayé ń bí. Princess Adélèsì o, mo ní ó yá kí n mọ ọba ọdẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀, ó yá jẹ́ kí n mọ rìn sórí abẹ́ wọn ni. Ìsàgámù níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀, ọmọ olómù ọmọ gbogbo ẹbọra ní kéèsì o. Ọmọ Sàgámù ọmọ ìmọ̀lẹ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀, ọmọ mọ̀lẹ̀ tí kì í tọ́gẹ̀dẹ̀ àgbàgbà, ọmọ ẹ̀dúkú mẹ́ẹ̀ẹ́dẹ́mẹ́ẹ̀dẹ́, ọmọ egungun ọmọ agẹmọ, ọmọ ẹgbàá gbẹ̀jẹ̀ òrìṣà mọ́ gbọ́dìpín ẹnu mi, ọmọ bọ́lùfọ̀ níṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ mọ̀lẹ̀ níyí, ọmọ mọ̀lẹ̀ tí kọrí ọmọ rẹ̀ sódò, wọ́n pẹ́ bá ọgbọ́n rẹ̀ àgọ́ èjà ìpọ́n rẹ̀ àgọ́ ẹ̀fà. Egungun àrímọ̀yọ̀ níyí, Èkìrè lónílẹ̀ rẹ̀ mọ́, ìjọba ọdẹ bọ́nù sí àgùntàn lọ́gbà, bó rágùntàn bó rẹ̀yẹ léwu jọ ọmọ lọ níṣẹ̀lẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Asọ̀rọ̀ àṣẹ̀ṣà àgbẹ̀gbàjẹ̀rẹ̀ rẹ̀ mọ́. Ọlọ́jà tabari, ọlọ́jà ṣe èkúrú ọmọ mọ́lẹ̀ tí kì í jọ́gẹ̀dẹ̀ àgbàgbà. Ọmọ bíjù jẹ̀bú ni yín tí fọ́kọ̀ rẹ̀ jápé ìnà níṣẹ̀lẹ̀ àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ. Ọmọ lọ́sẹ̀ méjì ìwọ ni mo ń ké sí o. Ọmọ dúró májọ́ ọmọ dúró mo tún pẹ̀lú ìyẹ́jẹ́. Mo sọ sọjọ́ èyí náà kórìjọ́ tún sẹ̀fíìsì bíbẹ̀ ló mọ̀ bẹ́ẹ̀ ìran bẹ́ẹ̀ níbẹ̀ ẹ̀sùn. Àtẹ́lẹsẹ̀ wọn ti mọ̀ bẹ́ẹ̀ náà koríjó pẹ́lẹ́ ayé ń bí. Àṣẹ̀ṣà wọn dún nínú owó, nínú ọlá, nínú ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìyá rẹ̀ wọ́n ní kí ọ̀pọ̀ ọdún kú yé dùn. Owó láṣẹ ìsàmọ́dọ́dọ́ ayọ̀ ló máa bá wọn ṣe ọjà rẹ̀. Bàbá wa níta ní kọ̀rẹ̀wì létí ìyá àyọ̀ká àkéwì létí ìjọ́júlówó àkéwì tí wọ́n wí. Kwínú ọ̀pọ̀jọ́ tí wọ́n ń jẹ́ lẹ́nu apẹ̀tẹ̀ mọ́pẹ̀ta nọmọ tí bẹ̀nà lẹ́gọ̀ọ́ ṣàtàlẹ̀ mi jẹ́ o.